ni mò ń pè rí o, ni mò ń pè rí o, Ìbílọ́lá ni mò ń pè rí o, tó ń bẹ lálàáfíà ara. Ìbílọ́lá Àgbèkẹ́, Ọlátayọ̀ ni mò ń bá rí o, ọmọ Ọlábọ̀dé, àní tó ń bẹ lálàáfíà ara. Ọmọ Ọlábọ̀dé ni mò ń ké sí o, ilé o màmá Ọlámídé, ilé o màmá Olúwadé ní ládé o. Ó tún ṣọdún èyí o, mọ́wọ́ ọlọ́run ló tún àrèwá tó ṣe mí ìsìn lọ́lọ́run ọba. A ní ọjọ́ ń sáré ẹ̀rẹ́ bàbá rẹ̀. Ìwọ lọmọ wọn nílùú Ìjàyè, Ìjàyè kúrùn mi o, kúrùn mi o, kúrùn mi o, kúrùn mi Àjàdí Ìkó, kúrùn mi tí ń kún mọ́ lóṣù, tí ń kún mọ́ lójú òun, tí tún ń kún mọ́ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ oògùn á sì máa rú mọ́ gàlégàlé nínú ilé bàbá rẹ̀. Ààrẹ lọ sákìtàn, ọmọdé yóò kókó mọ gàbó wálé o, wálé o, wálé o. Mọ ìbáládìyẹ ló ṣàgbákò ààrẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ààrẹ lọ́ta, aládìyẹ lọ́gùn. Ààrẹ pè ọlọ́run dífá, dífá bá fọre káre ò bá fọre ńkọ́. Ní ìkọ́ ìjẹ́ mùsù àgbò kámàrà kò nílé owó. Àgbò dúdú àgbò funfun bẹ lọ́dẹ̀dẹ̀ bàbá rẹ̀. Èmi ti ṣe egungun mo bá wọn gbọ́, mo ṣọ̀jẹ̀ mo gba nǹkan ohun ènìkèké bọ̀, mo gba nǹkan ohun ènìkèké bọ̀ ní Mèsì àbò. Wọ́n lọmọ wọn lábẹ́ Olúmọ wọn lẹ́gbàá láké. Àníbọ̀ ṣe ń ṣe ní Mẹ́kà ló ṣe lẹ́gbàá láké. Wọ́n mú mi sẹ́mìsẹ́mì ní Mẹ́kà, ẹ̀rín mú mi ó tó gùn. Wọ́n ń gàràfà ní Mẹ́kà nítorí Olúmọ. Mo wọn nígbà ẹgbẹ́ aláké, ẹgbẹ́ méjì kìdẹ̀ jára wọn níyàn. Kíkọ̀ wíwí ìkan máa pé bá wà bá náà ní. Gbogbo mọ̀ pé bá ròjà àtọrọ aṣọ o, bá ròjà àtọrọ ẹ̀wù. Màmá rẹ̀ ní tó tọrọ ejò lọ́wọ́ bàbá rẹ̀, wọlọmọ lọ́kà mẹ́rìndínlógún ọmọ eléré ìgbà. Àjẹ́ yòmúyòmúyòmú, yòmúyòmúyòmú ló ń ké nílé àwọn bàbá tó di ọlọ́mọ lẹ́gbàá ńláké. Àkọ́kọ́ mo ní ẹ̀wọ́ àforò hàn mí lẹ́gbàá ńláké. Mo gúnyán lẹ́gbẹ́, mo rúkà lẹ́gbẹ́, mo ní ẹ̀fọ́rọ̀ hàn mí, kàkà ká ẹ̀fọ́rọ̀ hàn mí, pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì, mo gúnyán lẹ́gbẹ́, mo rúkà lẹ́gbẹ́, mo ní ẹ̀fọ́rọ̀ hàn mí, kàkà ká ẹ̀fọ́rọ̀ hàn mí, pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Ó tún lẹ dẹ lẹ́ẹ̀kẹta, mo ní ẹ̀wọ́ àforò hàn mí, kàkà ká ẹ̀fọ́rọ̀ hàn mí, pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Mo ní kí ló dé o, kí ló dé ẹ̀yin àgbààgbà? Wọ́n ní ṣé mi ò mọ òun ṣé mi ò wípé àwọn egúnnugún lóbìnrin lè ṣe, àwọn gẹ̀lẹ̀ jẹ́ lóbìnrin lè mọ̀. Bóbìnrin fojú fò, àní bóbìnrin dùkú ẹ̀sìn pé bàbá tó bí ọlọ́mọ lẹ́gbẹ̀ẹ́ aláké. Ń bẹ́ẹ̀ mọ̀ wọ́pá márùn-ún ló dìbò ẹgbàá mu aláké. Ọba ní Ọ̀ṣìlẹ̀, ọba ní Olówú, ọba ní Àgbòrá, ọba ní Olúbàrà, ọba ní ṣe bíbi ogúnlé bàbá yín títí tí òró bàbá yín mú tó ló fi mọ lápè lólúmọ lẹ́gbàá láké. Àṣẹ́yìn múyùn lóró kẹ́níyàwó bàbá tó tó lọ́mọ. Oṣooṣù ènìyàn wàá tún ṣe ní ìsìn lọ́lọ́run ọba. Àìgbọ́pọ̀ ẹ̀ka òun, àìgbọ́pọ̀ ọkọ́, àìgbọ́pọ̀ àdá, ìgbọ́kọ́, ìgbàdá. Wọ́n bókè ìṣọ̀tẹ̀, òkè òjẹ́, òkè òmu, òkè ní òbò yìí gbogbo wọn. Bẹ̀m̀bẹ̀ ọ̀rọ̀ mú kéde òun wípé wàá ṣọdún lọ́dún, wàá ṣoṣù mọ́ṣù. Àṣọdún mọ́dún ńlá wàá ṣọdún mọ́dún, àṣoṣù mọ́ṣù ńlá wàá ṣoṣù mọ́ṣù. Bó bá tún dàgbọ́ tó ń pèrè fún àmọ́mọ́ tó